ẹ̀yin ọmọ Opomulero mo fẹ́ gborílẹ̀ bàbá tẹ̀yìn ní ilé Opomulero mo jẹ́ alẹ́ kan àwọn ìwọ ọmọ dúró de sùn kẹ̀kẹ́ ta dídùn aṣọ lè dìde èèyàn ọmọ èèyàn tí ọ̀gbọ́n ọmọ èèyàn tí ọ̀mọ̀ràn nífẹ̀ẹ́ wí òwú nùdí wọ́n ní bí ò sí òwú onírúurú òdì làbá máa rí bí kùkù bí àgbọ̀n rí bí kókó bí ewo ọmọ ẹlòmíì bá bọ́ra alẹ́ àjọbọ bàbá ẹlòmíì bá bọ́ra alẹ́ àjọmọ̀dò nílé Opomulero mo jẹ́ alẹ́ kan ọmọ àpọ̀rọ̀ mẹ́ta àdákùlé àpọ̀rọ̀ mẹ́ta àdágbọ̀n ọ̀bàrà ń bírí ẹlẹ́gbẹ̀rin àpótí òǹkàlùkù bá jí wọn agẹlẹ́ntẹ́ lórí ìtìyàn ní àwọn ìwọ ọmọ adúró de sú nílé Opomulero mọ̀nìjà àlékàn ọmọ òpó kọbítí ẹ pẹ̀lú ọmọ òpó kọbítí ní òpó tí ọ̀gbọ́ràn wọn ní afẹnu ẹ̀gbógi igi tí ọ̀gbọ́ràn wọn ní akanná iná tí ọ̀gbọ́ràn wọn ní abomipa omi tí ọ̀gbọ́ràn wọn ní ẹja fi pọn ọtí líle tí ọ̀gbọ́ràn ẹja fọmọ líle mu ọmọ ilé tí ọ̀gbọ́ràn ẹja kọjú mọ́ líle wọ́gun tani ọmọ tí ọ̀hún ọkọ ìyá mi ní àfàjà tí ọmọ tí ọ̀hún ń bẹ́ lè lọrin ogun náà làfàjà lọ tí ọ̀padà wọnú ilé mọ́ ní Opomulero ọmọjà àlékàn ìwàlì òpó tọmọ yẹwọ tí í sùn dẹdẹ baba ńlá yín lọpàwọpọ ọdàdì ògògó adìẹ yí ogún ọ̀pọ̀ ogún aládìẹ ọpamọrẹ agbádìẹ ta alọrẹ kówóra pẹ́pẹ́yẹ délé ó yí ọgbọ̀n ọpa ọgbọ̀n wọn ní pẹ́pẹ́yẹ ọpamọrẹ baba ńlá yín ló gbé pẹ́pẹ́yẹ ta ọlọrẹ kówórọ bọ àlòlò ọbọ délé ńlọsọ agbọbọta alọrẹ kówóra já àlòlò ajá délé ńlọsọ agbẹjáta alọrẹ kówórọ ní ọyún wá délé ọyún gúnyán olóhùn lè gúnyán ọyún roka olóhùn lè roka ọ̀rọ̀ lásán ìní bàbá yín sọ sọyún ńlọba dodo tọ́sán lọ́kànrin kése la fi wípé ara wàtá tẹ́ ẹ bá dọ̀yìn ẹ bùnmu èrò wàtá tẹ́ ẹ bá dọ̀dọ̀ ẹ mọ̀ wẹ̀ ọmọ bíbí wàtá tẹ́ ẹ bá dọ̀yìn ẹ bùnmu ẹrú bàbá ńlá yín gangan ní í ṣe ìwàlẹ̀ òpó tọ́mọ yẹ wọ̀ tí í sùn dẹ̀dẹ̀ òpó wa rọ́ sọ òpó gbàdíà ọmọ òpó kẹrùdú lábẹ́ aṣọ ni òpó ń sunkún òpó ọ̀dálẹ̀ ìwọ òpó kí ni ṣe tó ń sunkún àṣọ dábọ̀ ìwọ òpó kí ni ṣe ọ́ tó o fi ń sunkún àṣọ dábọ̀ òpó ó ní ọmọ ẹlẹ́mi ń jogún kí wọ́n ní ọmọ aláṣọ ń jogún aṣọ òpó wa rọ́ sọ ọ gbàdíà ọ kẹrùdú ó ní ta ni ó joyè bàbá tòun ìwàlẹ̀ òpó tọmọ yọwọ tí í sùn dẹ̀dẹ̀ òpó kọbìtì Opomulero mọjà alẹ́ kan èso ọjà kò tá o èso ọlọ ńgọ èso rè wá tá o ilé rẹ ńgẹ ayé ẹ má fi pàtìpàtì ilé sùn lọ ńgọ.